ṣẹ́hùn gbọ́ ìjódìjó àwẹ̀ ni ó. ìjódìjó aláwẹ̀ nìyí. àjàbí ilé kìsùmí ọmọ ní nǹkan ènìyàn ya kájọ. ànábì Ibrahim òkun ògbẹ́ ọ̀sà ògbẹ́ ìṣẹ̀dálẹ̀ ọ̀sà kò ní jẹ́ kọ́sà gbẹ́ orin tó ti fi bùgbé mi ṣe lé o orin náà ò ní kúrò lọ́ọ̀dẹ̀dẹ̀ mi kándò so láéláé. èèyàn tó bá ní ojú ti ìtọ́ rẹ̀ ń lánàá ohun gangan lójú ti o ojú ó ní ìtọ́ rẹ̀ mi ò ṣọjà ìbúrò. orin ò jẹ́ ìhùnra ìgbélé mọ́ orin ò jẹ́ ìhùnra ìgbélé mọ́ ìlú ò jẹ́ ìhùnra ìgbélé mọ́ ojoojúmọ́ lẹ́gbẹ́ mi ń ròde. ìlú ò jẹ́ ara ìgbélé mọ́. ìwà ò jẹ́ ara ìgbélé mọ́. ojoojúmọ́ lẹ́gbẹ́ wa ń ròde. yéwo mi yéwo mi. yéwo mi yéwo mi yó. kúrẹ́mọ̀ yéwo mi. yéwo mi yéwo mi yó. Ibrahimo yéwo mi. yéwo mi yéwo mi yó. ọmọ Fálúsà yéwo mi. yéwo mi yéwo mi yó. tó bá wò mí máa wò. tó bá wò mí máa wò ẹ̀san. tó bá lọ wò mí máa wò. tó bá wò mí máa wò ẹ̀san. torí pé bó ṣe wò mí ló ń dùn mí. bó ṣe wò mí ló ń dùn mí yó. bó ṣe wò mí ló ń dùn mí. bó ṣe wò mí ló ń dùn mí yó. ẹ rọra lùlù yẹn ẹ ò gbọ́dọ̀ jẹ́ kó yà bó nílùú kó bá lùlù yá o kò ní gbowó. mi ò bá yín jiyàn sí o ẹ̀yin náà lẹ́ lùlù yín ìgbà tẹ́ mọ̀ pẹ́yìn lẹ́ lùlù yín ò kí lẹ́ ń gbowó owó yà lọ́ọ́ lùlù. yes confam. ṣíìtì ló bá sí. ọ̀rọ̀ jà sanwó ẹ̀jẹ̀ bá lùlù ya. ẹ má ṣe lùlù yan ya o torí mi ò ní sanwó. bó bá lè ya kó ya tó bá ya ta ni ó sanwó. bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe fẹ́ kó ṣe dúró onílù ṣe mọ̀ pé ọyẹ́ ń mú ẹ jọ̀wọ́ ẹ má lùlù yá bẹ́ẹ̀ bá lọ lùlù yá o kò sẹ́ni tí ó sanwó. ó yá ó lè yá ó yá ọ̀sán jàgán ni ó sanwó. òkú òjẹ́ ni ó sanwó ó lè yá ó yá ẹkú
fẹ́ dìde wọ́n ti palẹ̀ mọ́ àga. àbí ká sì dúró ẹnì kọ̀ọ̀kan 500 kéléré máa lọ ṣé kò tó. ìjọ mo ti dáyé tí mo ti dá àlẹ́ orin èmi kì í kọrin fẹ́rò èèyàn ni mo ń kọrin fún Wálé Wọ́tà omi o. èèyàn lábẹ́ wá sí ọmọkùnrin ọdẹ Wálé Wọ́tà Wálé wọ́gbẹ̀ omi. Wálé owó mi o. ṣé mo gbé júnàjúlà ṣe bẹ́ẹ̀ mọ̀ fún mi ní. òyà túraká Bólú ti fẹ́rẹ̀ rí ayọ̀. àní túraká Bólú ti fẹ́rẹ̀ rí ayọ̀. kó má lè sí ọ̀rọ̀ ìdààmú láyé ẹ̀. àti kọ́ orúkọ ẹ̀sìn ìwé àṣẹlẹ̀kọ́ dúró kọrin ẹ̀rí ayọ̀. ọmọdé Bólú ti fẹ́. ọmọ sọjà wo ọmọ sọjà. Ibrahim ọwọ́ sọjà ò ṣe.